Mo fọpẹ́ àti ìyìn fún Ọlọ́run Olódùmarè, ọba adẹ́dàá ọ̀run àṣẹ̀dá, ọba tó pọ̀ ní ipá àti agbára, pẹ̀lú ààbò rẹ̀ tó péye lórí gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, tí àánú rẹ̀ sì dúró títí láéláé. Mo kí gbogbo ìran ọmọ aládé nílé lóko àti káàkiri gbogbo àgbáyé. Ẹ kú dédé ìwòyí, ẹ sì kú gbogbo làásìgbò ìlú Arírèmáṣe tí àkójọpọ̀ àwọn amúnilẹ́rú tó so irun wájú mọ́tì papọ̀ tí wọ́n ń pè ní Nàìjíríà tí kì í ṣe orílẹ̀-èdè rárá. Mo wá kí ẹni ọ̀wọ̀, ìyá gbogbo ògo adúláwọ̀, ẹni àmì òróró yàn, ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, olùgbàlà gbogbo ìran ọmọ Yorùbá. Mo kí yín wípé ẹ kú àgbàsílẹ̀ wa, Ọlọ́run á máa sọ agbára yín dọ̀tun. Mo kí gbogbo ẹ̀yin ọ̀tẹlẹ̀múyẹ́ wa jákèjádò gbogbo àgbáyé fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe káàkiri. Gbogbo ìran ọmọ aládé àmọ̀lóore o. Bẹ́ẹ̀ sì ni mo kí gbogbo ẹ̀yin akọgun wa tẹ́ wà láhàámọ́. Ẹ má mìkàn, ẹ má sì ṣe jẹ́ kí mìmìkan mì yín àti débi tá à ń lọ. Mo kí gbogbo àwọn ẹbí yín pẹ̀lú. Ọjọ́ òní jẹ́ ọjọ́ àjọ̀dún fún ìtúnu àwẹ̀ Ramadan fún gbogbo mùsùlùmí Yorùbá jákèjádò gbogbo àgbáyé. Mo kí gbogbo mùsùlùmí ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá níbikíbi tí ẹ bá wà lágbàáyé. Mo kí yín wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. A mọ̀ wípé gbogbo nǹkan dáa nínú ìlú Arírèmáṣe ká má sọ mí, èyí tí àwọn agbésùmọ̀mí tó ń jẹ gàba lọ́wọ́rọ́ mọ̀ọ́mọ̀ máa fi ìyà jẹ ará ìlú, èyí tó jẹ́ ìkà ìdásẹ̀dá. Ṣùgbọ́n ẹ má mikàn, ní oríkọ̀ tí a dé yìí kò sí àyè kankan fún ẹjọ́ kankan mọ́. Ìfihàn gbogbo ìgbésẹ̀ àti ìmúṣẹ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó tuntun jùlọ ní gbogbo àgbáyé ló kù, òun sì ni kí ẹ máa dúró dè. Ọdún yìí ni kò yẹ rárá. Nítorí náà tó bá máa fi di ọdún Ramadan tó ń bọ̀, inú ìdùnnú, ayọ̀ àti àlàáfíà ló máa dé bá wa pẹ̀lú àṣẹ ti Elédùmarè. A mọ̀ wípé wọ́n fi gbogbo ayé ní ọmọ ìbílẹ̀ Yorùbá lára ní ìlú Arírèmáṣe, tí ebi ń pa àwọn èèyàn tí àwọn èèyàn sì ń kú, tí kò sì sí ayọ̀ kankan lójú àwọn ọmọ Yorùbá. Ọ̀pọ̀ gan ò rí légbé, tí àwọn ọmọ aláṣọ wá di ọmọ alákìísà tí wọ́n rìn kiri tí wọ́n sì ń tọrọ jẹ. Yorùbá bọ̀ ó ní àkọ́dáró kò dàbí oró àdágbẹ̀yìn. Fúndìí èyí, gbogbo àwọn agbésùmọ̀mí tó ń jẹ gàba ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá pátápátá ló dáhùn tí wọn kò sì ní bọ́ nínú rẹ̀. Àkókò ìdájọ́ ti wọlé dé. Nítorí náà ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ti nu omijé wa nù. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú àjọ̀dún àwẹ̀ Ramadan, ẹ̀mí yín á ṣìkà rẹ̀ o, láṣẹ ti Èdùmàrè. Bákan náà mo kí àwọn Kìrìsìtẹ́nì Yorùbá fún àwẹ̀ lẹ́ǹtì ti ọdún yìí. Gbogbo àníyàn dáadáa tí a ní tí a fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run Olódùmarè lórí ara wa àti àṣeyọrí orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá pátápátá la máa rẹ́sì ayọ̀ gbà láṣẹ ti Ọlọ́run Olódùmarè. Mo kí ẹ̀yin Kìrìsìtẹ́nì lẹ́ẹ̀kan sí wípé ẹ kú dédé àsìkò yìí, ire lójú gbogbo wa máa rí o. Ní báyìí, gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá IYPDRY, ẹ lọ máa pín gbogbo flyers àti documentary tó ṣẹ̀ jáde káàkiri sí gbogbo ayé, kí ẹ pín sí gbogbo ibikíbi láì dáwọ́ dúró, kí ẹ sì lọ máa ṣe ìgbáradì. Kò sáyè ẹjọ́ kankan mọ́ rárá, kí gbogbo iṣẹ́ tí a ti ṣe máa dáhùn lókù báyìí. Mo fẹ́ kí ẹ lọ fọkàn yín balẹ̀ báyìí. Màmá wa Mua àti gbogbo àwa tí à ń bá màmá ṣiṣẹ́ ti ṣe gbogbo iṣẹ́, a sì jẹ́ ní gbogbo èrè. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, gbogbo nǹkan ti wá sí ìmúṣẹ. Gbogbo ohun tí olúkálùkù bá wa máa ṣe, tí wọ́n sì máa ṣe ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, ní kí ẹ lọ máa gbáradì fún ní kíákíá, nítorí pé kò ní sí àyè kankan mọ́ fún àwáwí
ẹ jẹ́ ká pa gbogbo ọkàn wa sí ojú kan kí a sì má gbọ́ àhesọ ọ̀rọ̀ níbì kankan mọ́. Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí à ń gbéyàwó bọ̀ wá bá kì í garun. Nítorí náà màmá wa mọ́ àti sọ fún wa wípé inú ọdún yìí ni ìgbà péréte díẹ̀ báyìí ló kù tí àwọn á ṣe àjọyọ̀ wa. Èmi gẹ́gẹ́ bí olórí adelé àti gbogbo àwọn adelé tó kù digbí la wà bí ìbọn. Ọjọ́ àjọyọ̀ ti ló wọlé dé tán báyìí. Ẹ jẹ́ a máa kún fáyọ̀. Gbogbo èèyàn ọmọ IYPDRY ó fẹ́ kẹ́ ẹ mọ̀ kíní kan wípé ìbùkún àti oore tó ń wọlé bọ̀ yìí ó ju títa kókó àwọn baba ńlá wa lọ. Wọn ò lè pe orílẹ̀-èdè 4 lágbàáyé tí wọ́n máa fi pe DRY. Tí a bá máa fi rí ọdún díẹ̀ sí àti débi àṣekágbá báyìí kò sẹ́jọ́ mọ́. A máa tó ríra wa tí a sì máa yọ̀ mọ́ra wa láṣẹ ti Èdùmàrè. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá lákọ̀ọ́kọ́. Kí Ọlọ́run kí ó bùkún màmá wa gbogbo ògo adúláwọ̀ Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Kí Ọlọ́run kí ó bùkún gbogbo ọmọ ìbílẹ̀